Princess Olamide, Jagade, July 20 is your day. We are Mujo Ope. In the lunge of Ibe, Eku Aseye, Emi Asopo. In the lunge of Ibe, Eku Aseye, Emi Asopo. Gbadun odun kan ni long life and prosperity to you Alhaja Princess Olawunmi Jegede omo won lu epe alaro omo ogun modede omo amuyasin jabi agada akirimase yanje to mu kabinu eni fomi ataboju eti ba won jawe agbo ato ape wa pe laye wa pe nu owo wa pe sayo wa tosi gbogbo merebere ti yan gbe se ninu aye. Every 20th July is your day. Age with sufficient grace. Princess Olawunmi Jegede oni siso oni silete oni taso agba mole ara papa la betu ibi kija kija la bekun ibi kilo kilo la mbakoko ala ya man leso wo lesayo ni o ododun le wa.